Mr. Michael was killed on the second day because but Dickie was killed on the first Sunday of June. The first Sunday of June. They killed them purposely because they felt that would force the hand of the government. At one point, they told us that the government will not be interested in our case again because they did not value us. But there are times when we have hope that we won't come out alive. Mr. Michael was killed on the second day because but Dickie was killed on the first Sunday of June. The first Sunday of June. They killed them purposely because they felt that would force the hand of the government to give them whatever they want. They tried a lot, but we're still grateful that we have the government that thought much of us. It was until we got out that we discovered that the whole world was interested in our case. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pákó dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dọ̀dọ̀ bíbò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ òun náà lètò tẹ́ já sí lórí ìkànnì BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Tí à ń jẹ́ Gbàgede Ìmọ̀, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. A sì ń jẹ́ BGI lórí TikTok. Àyíkáyé tẹ́yìn bá wà tẹ́tí ń wò wá, ẹ máa bá wa buwọ́lu channel wa. Ìyẹn ni pé ẹ̀wí tí wọ́n kọ subscribe sí kẹ́ subscribe fún wa lórí YouTube. Ẹ wo àyè méjèèjì Facebook àti TikTok ibi tó kọ follow sí. Ẹ follow wa ńbẹ̀. Now, láàárọ̀ yìí, Yorùbá ní kò sẹ́ni tó lè mọ̀ ròyìn bí ojú mi ló ṣe. Ẹni tó lọ sójú ogun tí ò kú sọ́hùn ló lè ròyìn bógun ṣe rí. Àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí gan-an principal àtọ̀gá ológun oníkálukú ti sọ tójú wọn rí o, bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ o. Oníkálukú ti wá sọ̀rọ̀. Ohun tí gbogbo àwa tó kù sọ látijọ́ yìí àhesọ ló jẹ́, àgbọ́sọ ló jẹ́, ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí gan-an wọ́n ti wá sọ̀rọ̀. Ohun tí mo wá rí lọ́rọ̀ wa ní Nàìjíríà lénìí ni pé òṣèlú ti pé wa rẹpẹtẹ sí oríṣiríṣi àti ẹ̀yà àtèdè àtẹ̀sìn. Àwọn ogun tá ń bájà lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, ogun ẹ̀yà àtèdè number 1, ogun ẹ̀sìn àti ogun òṣèlú. Kò sí tẹ́nikẹ́ni ṣe mọ́ nísìn ní Nàìjíríà yìí, wọ́n kò ṣèlú bọ̀. Kò sí tẹ́nikẹ́ni ṣe mọ́ nísìn ní Nàìjíríà, a máa wo ẹ̀yà wo ló ti wá, a máa wo èdè wo ló ti wá, a máa wo ẹ̀sìn wo ló ń sìn. Kódà tó fi dórí ààbò. Section 14 subsection 2 of Nigeria Constitution. Bí mi mọ gbogbo tó kù mo rántí ìyẹn. Ohun tí section yẹn sọ ni wípé ìjọba kíjọba local ní federal ní àbí state, the major iṣẹ́ tí wọ́n ní ṣe tó fi di president, tó fi di governor, tó fi local government chairperson, the major duty wọn ní ààbò lórí àwọn tí wọ́n ṣèjọba lé lórí. That is section 14 of Nigeria subsection 2. Ó ṣàlàyé ẹ̀bẹ̀ wípé the major duty wọn o lórí oyè yẹn, major duty ta fún wọn ní kí wọ́n ṣe ààbò, kó pèsè ààbò fún àwọn tí wọ́n ṣèjọba lé lórí. Now, tí ìjọba bá wà lóde tó rí pa burú ṣẹlẹ̀ nílùú, tí wọ́n wá jókòó tí wọ́n strategize, báwo ò tiẹ̀ rírú strategy yẹn rí? Táwọn kan ti wá dùnnú bẹ́ẹ̀ àti mú lọ́rùn because wọ́n ṣe jíyàn gbé Nàìjíríà, but tílẹ̀ Yorùbá yìí is the most celebrated one. Why tó fi rí bẹ́ẹ̀?
ó ya gọ́fúnà Mákindé gan lẹ́nu pé gbogbo ìlú náà ti ń jìyàn gbé, kí ló wá dé tó jẹ́ tìlú tòun lẹ̀ pariwo ẹ̀. Á rí bẹ́ẹ̀ torí ìgbà tó ṣẹlẹ̀ inú gbogbo opposition sí Tinubu, inú gbogbo wọn ló ń dùn. Ṣé wàá mọ ohun tó fi di celebrated ni pé àwa Yorùbá la pọ̀ jù lórí mídíà. Àwa Yorùbá àwa la pọ̀ jù lórí mídíà. Ẹ lọ máa wo gbogbo àwọn tó ṣẹ̀ dé nísìn YouTube ní Facebook ní TikTok, ẹ lọ àwọn tó pọ̀ jù bẹ́ẹ̀. Lórí YouTube ẹ rí Agbọ́mọlá TV, Odùduwà TV, Odùduwà Nation TV, Ẹ̀kíníkan TV, torí pé Ìgbòho kówó dé. Àtẹni mọ̀rọ̀ sọ o, àtẹni tí ò mọ̀rọ̀ sọ o, gbogbo wa ti di sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹlòmíì gan àwa tó ń bá ń bẹ̀ gan tá a bá jókòó re wọn á bí tiwa. Torí ẹlòmíì ní làákàyè ìjà wa tó bá ń bẹ̀ lọ. Àwa tá a ti ń ṣe bọ̀ látọdún yìí, àwọn tó ṣẹ̀ dé sí ẹlòmíì mọ̀rọ̀ sọ jù wá lọ, ẹlòmíì má gbé kalẹ̀ jù wá lọ, káwa gbọ́ bá dúró ó máa lù wá pa. So Yorùbá ló pọ̀ jù nínú ká sọ̀rọ̀ yìí. Ńgbà láyé àwọn Goodluck, láyé àwọn Ọbásanjọ́, èèyàn mélòó ló ta sí social media? Èèyàn mélòó gan ló ní Android phone? Nokia, kí ló ń pe fóònù tó hàn jù gbà yẹn? Gbogbo àgbẹ̀ bọ́n ṣe ń porúkọ fóònù yẹn. Ẹ rán mi létí fóònù tó hàn jù. Ètò ìkan tó hàn jù kan báyìí. Àwọn fóònù ńlá ó dàbí iPhone ti sìn ni. Tó bá tí ní fóònù yẹn gbà yẹn èyí ní fóònù. Kò jẹ́ kì í ṣe kò fẹ́ fi bẹ́ẹ̀ jẹ́ Android. Android ló wá jẹ́ kí social media popular, ló sọ wá dẹni tó jẹ́ pé àwa ń ra fóònù à ń gbé ra wa sórí social media àṣẹ. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láyé Goodluck, tó ṣẹlẹ̀ most of it tó ṣẹlẹ̀ láyé Yar'Adua àti Ọbásanjọ́ kò fi bẹ́ẹ̀ sí publicity fún. 90% ọmọ Nàìjíríà ò tí fi bẹ́ẹ̀ sí lórí social media láyé Goodluck Jonathan. Ayé Buhari la ṣẹ̀ṣẹ̀ bọ́ sórí social media nígbàtí social media nígbàtí Android tó wá ń di ìtọ́rọ fọ́nkálé. Oríṣiríṣi àwọn app, àwọn to go láyé ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wà jáde. Now ó wá ya gọ́fúnà lẹ́nu pé kí ló wá dé tó jẹ́ pé publicity wa tó ìláyé tó á rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà ọmọ Yorùbá ló ṣẹlẹ̀ sí, and this is the first time tí wọ́n máa gbé ọmọ school tó yẹn nílẹ̀ Yorùbá. Secondly, níjọ́ tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, wọ́n ọjọ́ ọmọ ọdún méjì gbé rí ní school pé wọ́n lọ school lọ kó yan àwọn tó ti matured náà máa ń kó. But unfortunately títọ̀ yọ ìlà dédé rí pé ọmọ nursery school wà náà tó ń kó. Àwọn nursery school wà náà ọmọ tó ń kó. Ọmọ ọdún méjì, kódà ọmọ oṣù wà nínú wọn. Ìyẹn ni màmá ẹ̀ gbé dání, bóyá lọmọ yẹn tí ìpọ̀dún kan. Àwọn nǹkan tó túbọ̀ bring publicity tó ga rèé. Àti páwa Yorùbá táwà lórí social media tó nípa ariwo pọ̀. Not to withdraw that governor, but we help the media to broadcast it sí gbogbo ayé. There was a time I watched it on CNN. Mo ní tó kò sọ̀rọ̀ mọ́, kìíní ti di world news. Now ohun tá a wá rí ni pé while those children were in captivity, àwọn olóṣèlú lò láti score cheap point. Wọ́n sọ lóṣèlú. They rest on that and start discrediting the government of the day. Wọ́n fi attack the government. Wọ́n nígbàgbọ́ gbà yẹn wípé wọ́n kidnap àwọn ọmọ yẹn, pé wọ́n já ọmọ yẹn gbé ni. But all of a sudden, ibi táwọn ológun wá báyọ, in the history of war ní Nigeria, in the history of ogun,
pé wọ́n rescue o ní Nàìjíríà wa o, kò tí ì sí irú ẹ̀rí, wọn ò tí ì ṣe irú ẹ̀rí. This is the best and the most intelligent rescue tí Nàìjíríà ever ṣe láyé. Ní history Nàìjíríà pé wọ́n rescue àwọn èèyàn, this is the best. Àkọ́kọ́ ni pé wọ́n san ransom. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n swipe. Kì í ṣe pé wọ́n fi ẹ̀mí kan ra kan. Àwọn tá a jí pé àwọn tí ìjọba ti arrest release wọn fún wa, ká release àwọn ọmọ yín, kì í ṣe bẹ́ẹ̀, wọ́n swap. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé the military recorded less casualty. Wípé ọ̀rọ̀ yìí o, gbogbo àwọn tá a kà tán bá lọ pátápátá bóyá náà ju 5 lọ. Wọ́n pa teacher 2, ìkan náà vigilante kú, àwọn àmì 2 bá lọ, ó dà 5. Wọ́n pa teachers 3 tó rán ti pa kan gbàrà tí wọ́n fẹ́ gbé wọn. Wọ́n pa 2 sí den ibi tí wọ́n gbé wọn. Bóyá láti gbọ́ ìyẹn ẹnì kejì tán pa yẹn gbogbo wa ò gbọ́, ìyẹn gan náà kọ́ pa, Deacon ni wọ́n ń pè. I am putting that information out today. Ọ̀pọ̀lọpọ̀ wa tá lórí social media àgbọ̀ kú Deacon yẹn torí pé wọ́n jáde wá pa máàlù kejì tán pa vice principal tán pa yẹn tí wọ́n dú lójú gbogbo ayé, torí pé wọ́n ṣe bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe gbọ́. Deacon yẹn silently náà kó wọ́n náà kọ́ pàápàá. The first Sunday kaná gbé wọn ní Friday, Sunday ẹ̀ ni wọ́n ti pa Deacon yẹn. Sunday tó wọ́n gbé wọn Friday, Sunday ẹ̀ ni wọ́n pa Deacon yẹn. Then kó tó wá di pé nínú June yẹn náà wọ́n tún dú vice principal ti gbogbo wa rí. So teachers 3 tó jọkùnrin ló bá lọ. Àwọn àmì yẹn 2 bá lọ nínú wọn. Then ìkan bá lọ nínú àwọn vigilante tán sáré tẹ̀lé wọn. Gbogbo àpapọ̀ gbogbo wọn bóyá 6. Láì wá pa àwọn ọmọ yẹn, láì rìkọ́dù casualty lára àwọn ọmọ yẹn, káwọn ológun wá dẹ̀ gbà wọn jáde easily. This is the least recorded casualty nínú ogun tó ń jà. And èmi dẹ̀ rò pé instead kí gbogbo àwọn opposition kọ́ máa bẹnu àtẹ́lù torí wọn ò rí irú ẹ̀ rí. Kíjọba sọ pé àwọn ò swipe, àwọn ò dẹ̀ wọ́n san ransom, wọ́n bìlífù kankan nu méjèèjì pé ìkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ nu méjèèjì. Náà fi wá conclude lọ́kàn ara wọn pé definitely kì í ṣe pọ́njá àwọn ọmọ ìgbé Tinubu lọ kó wọn pamọ́ sínú ilé kan ni. Torí wọn ò gbọ́rú ẹ̀rí sẹ́ ìdàkẹ́ san ransom, ọ̀ọ́kẹ́ swipe, ọ̀ọ́kẹ́ kú bá wọn jà wọ́n náà wọn kọ́ dẹ̀ pa dẹ́dẹ́ sáwọn àmì wà lára. Ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀nà kan nu mẹ́tẹ̀ẹ̀ta là ń lò tẹ́lẹ̀ láti fi gba àwọn tó bá kó lẹ̀, nínú kíjọba san ransom, nínú kíjọba kó swipe, tàbí kí wọ́n face ara wọn, ìyẹn náà pè ní kinetic. Bẹ̀kọ́ wá gbà ọ̀nà non-kinetic, káwọn ọmọ yẹn dẹ̀ wálé láyọ̀. Èrè 4 níjọba jẹ nínú ìdàkọjá yìí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé release ni kì í ṣe rescue. Báwọn ṣe ń ké, báwọn olóṣèlú ṣe ń ké kiri pé don't say they rescue them, they release them. Why don't you release wọn? Ìtọ́ fi release wọn ni pé ìjọba fi enabling environment sílẹ̀. Àwọn ológun wa they created an enabling environment to release those children. And that is why tó fi pẹ́ tó báyìí. Because from one stage to the other, the last stage ni kí wọ́n release àwọn ọmọ yẹn. The first stage was identification of those that perpetrated that act. Àwọn wo ni wọ́n ṣiṣẹ́ yẹn? Wọ́n conclude pé àwọn àsọ̀rù ni. Àsọ̀rù kẹrin part of Al-Qaeda ni wọ́n. Baba biggest training Al-Qaeda ni wọ́n gbà sọ́wọ́. And nínú gbogbo àwọn tó jẹ́ terrorist, Al-Qaeda ni the highest tó ráwọn náà bẹ̀rẹ̀. Àwọn Osama bin Laden, àwọn gbogbo náà bẹ̀rẹ̀. Látara wọn ní SWAP ti yọ, látara wọn ní SWAP ní Islamic Nation, lára wọn ló ti yọ.
lára àwọn Al-Qaeda náà ni àsọ̀rù náà ti yọ, àwọn lákúwárásì àwọn yẹn ni advanced Boko Haram. So oríṣiríṣiríṣi náà pera wọn ti sọ di cartel. It's a brisk business for them. Àwọn Fúlàní yẹn. Now àwọn àmì wa kọ́kọ́ identify àwọn wo ni wọ́n mọ àwọn tó jẹ́, wọ́n dẹ̀ study agbára wo ni wọ́n ní, wọ́n ra agbára wọn fine. Second step tó take ni pé àwọn wo ni network tí wọ́n ní tí wọ́n jálami fún wọn. Wọ́n kọ́kọ́ round up gbogbo àwọn yẹn náà, kọ́ arrest gbogbo àwọn yẹn náà. Thirdly, they now identify means of communication. Wọ́n rí pé wọ́n ka newspaper, wọ́n rí pé wọ́n gba call, wọ́n rí pé wọ́n receive call, wọ́n ń pa àwọn èèyàn kan. Àwọn àmì wá gé gbogbo means of communication. Wọ́n ò rí ta pé inú ilé náà wọ́n ò rí information. Wọ́n lọ sọ́jà, gbogbo àwọn tó ń supply wọ́n kó gbogbo wọn. Kẹ́lẹ̀ wo táwọn agbófinró wa ṣe, kẹ́mọ strategy burúkú tí wọ́n lò lọ́tẹ̀ yìí tí wọ́n lówó ẹ̀rí. While there is will, there will be results. Torí pé ìjọba tó wà lóde ti fún wọn ní ìgbèdéke, ó ti ta wọ́n lólobó àgbà mo ṣe lè pè, ó ti gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Mo fẹ́ rí àwọn ọmọ yẹn nínú Aso Rock láìpẹ́, mo fẹ́ gbọ́ pé ẹ release wọn láìpẹ́. Ìjọba kọ́kọ́ bẹ̀rẹ̀ first step nípa pípe gbogbo àwọn tí wọ́n ọ̀dọ́ ṣe papọ̀ rí tẹ́lẹ̀. Kí ló kan Air Force ẹni, kí ló kan Navy, wọ́n fẹ́ lọ release àwọn ọmọ inú igbó. The first step tíjọba kọ́kọ́ gbé gbàrà nìyẹn, ó pe gbogbo serving chiefs, kódà mọ́ DSS, mọ́ NS National Security Adviser. Wọ́n wá fún gbogbo wọn níṣẹ́, gbogbo yín bá pátá lẹ̀ níṣẹ́ yìí. Àṣìṣe tó máa ṣe wà lóòótọ́. National Security Adviser àti kí náà ń pè wọ́n àti DSS, àwọn yẹn lọ investigate gbogbo àwọn tó ń kó tàǹkà sọ kó iṣẹ́ àwọn DSS àti National Security Adviser. Wọ́n kọ́kọ́ mú gbogbo network wọn, wọ́n kọ́ gé gbogbo network, gbogbo èrò táwọn yẹn ní. The first thing tó kọ́kọ́ ṣe gbàrà tíjọba bá wọn sọ̀rọ̀ tán ó ní pé wọ́n identify ọ̀nà wo ló wọnú igbó yẹn. Ọ̀nà wo ló wọnú igbó yẹn, wọ́n lọ block gbogbo ọ̀nà tó wọnú igbó yẹn. Ọ̀nà kan wà tó lead sí north, wọ́n block ẹ̀, ó lọ́nà Ìṣẹ́yìn mọ́ Ìgbẹ́tì lọ́dẹ́gbọ́n ní. Ìyẹn làwọn Ìgbòho lọ. Mo kí Ìgbòho ó gbìyànjú ó láwọn Ìgbòho lọ́jọ́ yẹn. Wọ́n kọ́kọ́ lọ adẹ́ wọ́n block, àwọn àmì block ọ̀nà bẹ̀ẹ́, àwọn àmì block ọ̀nà south wa ń bí. Gbogbo ọ̀nà tó rí pé wọ́n lè gbà lọ àwọn àmì wa block ẹ̀. Ọ̀nà mẹ́rin náà pín sí. Mo gbọ́ lẹ́nu Senator Fatai Buhari Musa láàárọ̀ yìí. Àṣeyọrí àkọ́kọ́ táwọn àmì ṣe nìyẹn. Wọ́n make sure pé wọ́n enclose wọn sáàárín pọ̀ṣọ, wọ́n wà láàárín. Torí tó bá ti rí pé ẹ máa gbọ́rọ̀ lẹ́nu teacher yẹn, lẹ́nu principal yẹn, ó tó bá ti identify ibi táwọn wà báyìí, wọ́n á tún mú fà wọn sínú igbó mi, wọ́n á tún mú fà wọn, ó láwọn rìn lálẹ́ mọ́jú gbà mí, àwọn rìn 4-5 hours. Wọ́n wá ní báwọn ṣe ń ṣe àwọn ọmọ kéékèèké yẹn. Woman yẹn sọ pé àwọn àgbàlagbà inú àwọn ni wọ́n máa pọn àwọn ọmọ yẹn, wọ́n á dẹ̀ máa pọn wọn rìn bẹ́ẹ̀ for 4-5 hours. Bẹ́ẹ̀ tí wọ́n lè kú òun gbó yẹn. The first success táwọn àmì kọ́ ní kọjú nìyẹn. Wọ́n ṣe wọn mọ́nu bí ká sọ pé èèyàn ṣe òkété mọ́nu wò. Tó kété tí wọ́n pè tí ń bá jáde ọmọ apá mi ni àwọn èèyàn wà lẹ́nu ọ̀nà. Wọ́n kọ́kọ́ ṣe wọn mọ́nu gbó yẹn lọ. Ṣé inú gbó yìí náà wà ó yà ó barricade. Lọ́rọ̀ yóò ṣe dàbí tọ̀rọ̀ àwọn Chibok girls. Kálọ́rì wọn kódé náà tì ní ó parí. Number 1. Number 2 ó ní identification of àwọn ogbó. Number 3 ni báwo ni connection wọn ṣe rí, wọ́n lọ arrest gbogbo connections wọn, àwọn tó supply wọn
àtìbọn o àtóúnjẹ o àtẹ́fìtì gbogbo ọ̀nà lọ kó. Final step tó wá take kan tó wá lọ bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú wọn ni pé wọ́n wá kó àwọn family wọn. That was the final step. Ìjà ọgbọ́n orí làwọn military wá jà for the first time. Ó wá jẹ́ kó nira fáwọn opposition láti gbàgbọ́ ní gbogbo wọn ṣe ń ké kiri. Ẹ lọ wo social media káàkiri, immediately it is not possible, Tinubu ló kó wọn pamọ́. Ọ̀rọ̀ yẹn ń jẹ́ kàyéfì. In fact wọn ọmọ ogun náà lè gbé sí pípò ní máa yí ìbáyọ yìí. Wọ́n rò páwọn ti ka mọ́ kọ́nà bẹ́ẹ̀ kí ṣe nìyẹn kàn yọ níbòmíì. Èmi dẹ̀ fẹ́ encourage àwọn military wa pé this is the best step to ever take láyé. Irú ẹ̀ náà ni system tí ká máa lò káàkiri ní Nàìjíríà. You people should work hand in hand. N ta àṣìfù pọ̀ àkọ́kọ́ náà àsọ̀rásọ̀n, ẹlẹ́ẹ̀kejì wọn swap, ẹlẹ́ẹ̀kẹta wọn náà ọmọ yẹn gbà pé, ẹlẹ́ẹ̀kẹrin n kò tún wá sí much casualty dèèyàn márùn-ún mẹ́fà lọ. Willingly báyìí àwọn Fúlàní yẹn kó àwọn ẹlẹ́tàn sá lọ. Gbogbo ibi tó dẹ̀ máa ságbà òun làwọn arábí ti barricade. Look at that system, a very fantastic system. That is why tó fi difficult fún gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá pátá, ọ̀tá Nàìjíríà ló fi difficult fún oníkálukú láti gbàgbọ́ pé ṣó possible ṣá. Ẹ̀yin tẹ́ wo YouTube mi lánàá, tẹ́ wo second video tí mo ṣe ló ṣe ṣe kàyéfì fún Hamzat láti gbàgbọ́ wípé lóòótọ́ ni kì í ṣe pé wọ́n kidnap àwọn ẹ̀ lóòótọ́ ní ó ṣe believe pé wọ́n kidnap wọn ló ṣe sọ pé bóyá Tinubu ló kó wọn pamọ́ tó wá fún wọn lámàlà àti àtẹ̀bàjẹ́ because wọ́n ti rí ogun yẹn rí. Kí ló wá ṣẹlẹ̀ ni pé nígbà tó tán dì wọ́n tán rí pé yes wọ́n ti kó family àwọn, wọ́n dẹ̀ rí pé àwọn army wa wọ́n ti súnmọ́ wọ́n kó àwọn ọmọ yẹn lẹ̀ lóòótọ́ kìí ṣe kí wọ́n jọ jà yìnbọn síra wọn. And that is the best system tá a fẹ́ kí wọ́n máa ṣe ní Nàìjíríà. A lè prevent life àwọn ológun wa. A ní máa record casualty tó pọ̀ tábàtẹ̀ bá rẹ̀ ní máa kú bóyá ẹyọkan àbí méjì. Out of èèyàn bí 1000 tó bá lọ, out of èèyàn bí 500 tó bá lọ. Kò sọ pé kó má sí casualty lójú ogun, but the lesser the casualty, the best for the country. Irú yẹn la fẹ́. Ṣé lára bí yẹn kó àwọn ọmọ yẹn sílẹ̀ tí wọ́n sá lọ? Ibi tó ti ń sá lọ náà ti pa 9 nínú wọn, torí 8 kó red-handedly. Wọ́n rí wọn kó life. Which is the best system. But tó wá difficult, àwa ń gbọ́ oríṣiríṣi táwọn position sọ kiri, kódà to the extent that speech tí Mákindé make láàárọ̀ yìí lánàá rádà ó tún sì make speech wípé ó believe pé wọ́n kó àwọn yẹn pamọ́ síbi kan ni. Bẹ́ẹ̀ ṣé lóòótọ́ náà kó wọn pamọ́, ṣé lóòótọ́ kọ́? Mo fẹ́ ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ ká fi ojú wa ká fi wòrán ayọ̀. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ náà lẹ́nu olórí àwọn ọmọ yẹn tí í ṣe principal wọn, torí lánàá ni wọ́n lọ bá ní Governor Makinde ló gbà wọ́n lálejò, ni wọ́n lọ hand over wọn fún Governor Makinde ní Governor's office ní Ọ̀yọ́ State. Ohun tí woman yẹn sọ rèé, báwọn ọmọ yẹn ṣe dé, ẹ máa wò wọ́n ṣe dé sí Governor's office, ẹ máa fojú yín rí àwọn ọmọ yẹn gangan, ẹ máa gbọ́ nǹkan tí woman yẹn sọ, àjọ máa gbọ́ nǹkan tí woman yẹn sọ lórí kí lójú àwọn rí. Lẹ́yìn gbogbo tí woman yẹn wá sọ o, bàbá tó wá rẹ́ nìkan tó tún jáde tó sọ pé Tinubu ló kó wọn pamọ́, ó kù sọ̀wọ́ ẹ̀. A mọ̀ pé bàlùjẹ́ ńlá ló jẹ́ fún àwọn olóṣèlú tí wọ́n tọ́jọ́ta tí wọ́n fẹ́ kí Tinubu rọ́nà lọ. Ìbàlùjẹ́ ńlá ló jẹ́ fún wọn pé àbí tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá gbòmìnira. Ẹ jẹ́ kí n máa fi síbẹ̀, àwọn tí inú wọn ò dùn pé ọmọ Yorùbá dé láyọ̀ àtàlàáfíà tó ń fẹ́ kí wọ́n kú sọ́run, ó jẹ́ bànújẹ́ fún wọn pé láìsí pé ìjọba ṣe gba àwọn nǹkan tó yẹ ẹ̀kọ́ sanwó tàbí kán swap tàbí kán ṣe kíní kan, gbogbo wọn dé láyọ̀ àtàlàáfíà. Rírí tí wọ́n wá rí àwọn ọmọ yẹn tó jẹ́ kí n fi kíní kan kún,
wọ́n tún gbé fọ́múlà méjì jáde sìn wọ́n ló dá àwọn bá kan kidnap àwọn ọmọ yẹn àwọn orí táwọn kan lò jáàbù white tí jáàbù yẹn kán tó nú wọn àwọn dẹ̀ ní para àwọn ọmọ yẹn yá àṣé nǹkan tó ń faṣọ bò ló pọ̀ àṣé most of àwọn ọmọ yẹn àṣé egbò yamayama ló wà lára wọn ẹ fi ti ara yín gbọ́ scar àbí kí wọ́n pè ní scar ṣe bí àpá náà ń pè bẹ́ẹ̀ ojú ọgbẹ́ náà ń pè bẹ́ẹ̀ ẹ máa rí lára àwọn ọmọ yẹn yamayama àṣé àwọn fúlàní yẹn lọ ségesège sáwọn ọmọ yẹn lára àṣé yà jẹ àwọn tíṣà yẹn gan tó ń dè wọ́n mọ́lẹ̀ pẹ̀lú handcuff pẹ̀lú chain tí wọ́n ń dè wọ́n lójú ẹ ti ẹ̀rí tíṣà kan kò tí ì recover rárá ẹ wá rí bí gbogbo àwọn yẹn ṣe rùbọ́n ṣe tínrín kí ni wọ́n wá ṣe táwọn ọmọ yẹn fi dùn rí nígbà tí wọ́n gbà wọ́n lẹ́tàrí yẹn professor kan wà tó wá bá wọn tó jẹ́ medical doctor àwọn ni wọ́n kó team wá wọ́n ṣe rescue àwọn ọmọ yẹn báyìí wọ́n kọ́kọ́ treat àwọn ọmọ yẹn wọ́n wẹ̀ wọ́n tara ṣe wọ́n ń tọ́ wà lára wọn náà ni wọ́n wọ̀ bí n lè sọ bí tán ti ráṣọ o but ẹ má jẹ́ ká gbàgbé pé ní iléèwé àwọn teachers kan wà kan lò jáàbù kò sí bí nira yẹn ṣe tó wọn kì í ṣí jáàbù orí wọn torí jáàbù wà nù ariwo tán pa kiri sìn ṣe báwọn rí jáàbù lórí wọn ṣẹ́ni bá ń lò jáàbù ò ní lò jáàbù ẹ̀ padà ni. So wọ́n ti kọ́kọ́ treat àwọn ọmọ yẹn professor kan wà tó jẹ́ doctor tí wọ́n kó òun yàn wá treat wọn níbẹ̀ nígbà tán release wọn tán kì í ṣe gbà tán release wọn lẹ́ni tán show fún wa yẹn o no wọ́n ti take care wọn àwọn tó máa wọṣọ nù wọ́n ti wọ wọn bá aṣọ tán ní tó wà lára wọn tẹ́ rí yẹn wọ́n ti ṣe é rí bẹ̀tí irun wọn àwọn tó ẹrún nu orí àwọn tó di irun nu wọn pé irun yamayama ló sì wà lórí wọn ẹ̀rí wọn wọ́n ṣe rù wọ́n lè sáré fún wọn lóúnjẹ kó sanra wọ́n sì funfun síbẹ̀ bọ̀ọ̀lù sí dùn rí tẹ́ rí tára wọn fresh yẹn medical doctor kọ́kọ́ wá treat wọn bẹ́ẹ̀ ṣé mo pẹ́ ṣe ọ̀táyàn kì í da kódà kí Tinubu fún rẹ̀ wọnú gbó lọ àwọn èèyàn tó sí ní ìgbàgbọ́ náà ká lọ́ pa àwọn ọmọ yẹn ni làbá gbàgbọ́ pé wọ́n jí wọn gbé Tinubu ló jí wọn gbé sínú ilé ni wọ́n dú tíṣà kìíní ni wọ́n dú tíṣà kejì náà yìnbọn pa tíṣà kankan tó gbé wọn lọ but gbogbo àwọn kalẹ̀ Yorùbá system tí wọ́n ń lò lẹ́rí yẹn instead kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba at least for once instead kẹ́ ẹ appreciate nǹkan táwọn ológun wá ṣe at least for once òṣèlú náà fi gbogbo ẹ̀ ṣe kiri lọ́fún Mákindé kò jẹ́ kán gbá òun gan tó ń sọ lẹ́nu òṣè gbọ́ to the extent that is calling on UN now pé kán wá investigate tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀ bóyá arọ náà pa bóyá kó wọn pamọ́ síbì kan ni àti Amnesty International ó ní kán wá investigate ẹ jẹ́ ká jọ lọ wo àwọn ọmọ yẹn ká dẹ̀ gbọ́ bí nǹkan tí principal wọn sọ ó ṣẹlẹ̀ sí àwọn bóyá. Please, excuse me. Watch it now. You are overdoing it. Watch it. Please, look at this. You are overdoing it. Oh, you mean you can fast it quick, please? Okay, sir. Point they told us that the government will not be interested in our case again because they did not value us. But there are times and we have hope that we won't come out alive.
Mr. Michael was killed on the second day because but Dikin was killed on the first Sunday of June. The first Sunday of June. They killed them purposely because they felt that would force the hand of the government to give them whatever they want. They tried a lot, but we're still grateful that we have the government that thought much of us. It was until we got out that we discovered that the whole world was interested in our case. We thought we were a write-off. So all we want to say is thank you very much to everybody, especially the officers, the governor, the presidents, everyone that has been involved in this case. We have scars already. We believe with time we will heal. And we pray that those that lost their lives, the Lord will console the family. So on behalf of everyone, we are saying thank you from the depths of our hearts. We appreciate you so much. We appreciate all you have done, the effort you have put in, so that we all came out alive. Thank you so much. May the Lord continue to bless you all. Thank you very much. Only imagining it, and imagining it even is like living it. It was not easy. We were in the forest, in the open, most of the time, under the sun, under the rain, with the children. But we kept going because there was no way out. We knew it was God that could really help us. So that really helped us. And the fact that we believe that people are praying for us, that also helped us as well. And I cannot say it's not God, because sometimes things we go through, you think that when you break down, that will be the end. Personally, I was not beaten, but some of the children were beaten. You know, children, some of them are quiet, some of them are loud. And what they hate most is noise, that it attracts attention. So the youngest of them, maybe the two, Waliya and Salam, they were the one that took the best of the beating. They would close their mouth, tie it with clothes, and beat them very well. Then the men, they had it worse than us, because they were blindfolded, handcuffed, and chained on the leg. All of them until they remained two. Sexual molestation, no. I want to see my husband. When I get home, I can think of any other thing. But definitely, it has to be something that will do for me. We set them up. When we started, the first week, they were bringing biscuits for them, maybe to make them comfortable. But along the line, that stopped. Then we had to move from one point to another. And that was a major problem we had. When the place is discovered, you have to move. And that starts around 7, 8 in the night. Sometimes we walk 3, 4 hours. That is most of the bruises you see on our body. The children? Yes. They carry the last 3, Salam, Waliyat, and Testimony. The girls, like the secondary school girls, will carry the fear. The other ones, they have to walk. They fall sometimes, a lot. When we were taken, my car was used to convey us to a point. That was where we met the primary pupils and the teacher. So we had to walk for about 1 hour. They brought bicycle machine and about 10 of them. So we were parked there. And we rode for more than 4 hours on chartered paths, but they knew their way. So what actually happened? I thought they left the car there. The police would have towed the car to their office, but somebody showed me the car where it was burnt, and that was not the part we took. So I think they drove it to that point before it was touched. That was not the way we took into the court. Going to rural area will take the grace of God. You know,
with time, I've worked for 28 years, so I have 4 years. With time, maybe I can get over it, but going that far, the distance between that place and Odumoso is far already. So I sacrifice a lot when it comes to transportation. Now, coupled with this, I don't know what will happen. Wow. Wọ́n ti ń bọ̀. Títà máa ń ṣe ní mọ́tò. Títà ṣe ní mọ́tò. Ẹ̀kú. Ó yẹ kí ti dé náà kékeré ni o tí nàdúrà fi ṣe yí gbà wọn náà.
ọ̀rọ̀ la gbọ́ yìí lẹ́nu àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí. Ọ̀gá àwọn àmì tí wọ́n lọ gba àwọn ọmọ yẹn sílẹ̀, kíní kan ni mo fẹ́ kó yé wa. Yes, it is true, wọ́n jà, tán bá jà ni wọ́n pè ní rescue. Torí ìsìn làwọn olóṣèlú ṣẹ̀lọ wá òyìnbó méjèèjì jáde, wọ́n release wọn ni wọ́n rescue wọn, fine, I accept. Gbọ́mọ fọ́yàn, gbọ́yàn fọmọ, kọ́mọ sáti mú yàn, ṣùgbọ́n ti wálé. Now kí ló wá fà tán fi release wọn? Gbogbo àwọn ọ̀nà enabling environment táwọn army wa tán create, táwọn agbófinró wa create, ló fà tán fi release wọn. Kì í ṣe pọ́n kàn ní dédé bẹ̀ wọ́n lọ àwọn Fúlàní ẹ sọ pé Muhammad ti sú wa, ẹ wá gbà wọ́n dẹ̀ release wọn rárá. Because I can see the opposition, the enemy of Yorubas are trying to discredit the efforts of all our militaries and effort of the president of the day. Ìjọba tó wà ń ta yìí àti ìwàhálà àwọn agbófinró wa, àwọn tí wọ́n jẹ́ ọ̀tálẹ̀ Yorùbá tó ń pera wọn lólóṣèlú, wọ́n ń gbìyànjú láti discredit effort àwọn ará bí yẹn. Ṣé mọye oṣù, ẹmọye ọjọ́ tí àwọn agbófinró wa lọ sùn nínú igbó? Àwọn náà níyàwó, wọn lọ́mọ, wọn ní fámílì. Àwọn agbófinró wa tẹ́ rí yẹn náà, àwọn náà níyàwó, wọn lọ́mọ. Iṣẹ́ ìlú tí wọ́n sáìn fún ni pé ààbò ìlú làwọn fẹ́ gbaṣẹ́, ni wọ́n gbaṣẹ́ ààbò ìlú. Àwọn náà báwa ṣe níyàwó àtọmọ, táwọn ọmọ wa miss wa tá a bá travel, bẹ́ẹ̀ náà làwọn ọmọ tí wọn náà ṣe miss wọn, bẹ́ẹ̀ náà níyàwó wọn náà ṣe miss wọn. Tí wọ́n bá lọ bẹ́ẹ̀ tán bá dé wọn ọ̀dẹ́ náà nìyẹn. Àwọn major general tí wọ́n pa, brigadier general tí wọ́n pa níbẹ̀rẹ̀ year ayé àti last year, ó parí nìyẹn, àwọn family wọn ò rí wọn mọ́ nìyẹn. Táwọn ológun wa bá wá ṣàṣeyọrí, wọ́n rò pé ó nọ́mà ká fún wọn ní accolade wọn, ká lù wọ́n lọ́gọ̀ ẹnu. Tíjọba bá ṣe tí ò dá, gbogbo ara máa kéyìn lé wọn. Tó bá ṣe tó dá, kí ló dé táwọn olóṣèlú ò fẹ́ fúnjọba ní tó fẹ́ credit ìjọba pé tó ó ṣe léyìí dá o? Ẹ pariwo kiri kan release wọn, wọ́n rí àgbà kan release wọn ni you are correct, but kí ló fà tán fi release wọn? Ṣebí torí pé àwọn ológun wa strategize, wọ́n rí pé wọ́n ti kun àwọn lọ́rùn, wọ́n ti bù wọn lẹ́pọ̀, so náà ṣe ju tọwọ́ wọn lẹ́pọ̀ ẹ̀yìn ọmọ yẹn bá wọ́n àbádọ́ wọn dẹ̀ sálọ. Bí wọ́n ti sálọ náà yẹn ti gbó fún wọn gan, náà ti pa tán máa pánu wọn, tán mú tán máa mú láàyè inú wọn. Kí ni big deal tó wà nú ẹ̀? System yìí la fẹ́ kíjọba máa lò lọ pàápàá. System yìí la fẹ́ kíjọba máa lò lọ, no more ransom. Kò sí nǹkan tó ń jẹ́ swap mọ́, kán má swap anybody for anybody. Gbogbo system táwọn ológun wà yìí lóyìí, ó la fẹ́ kán máa lò lọ bẹ́ẹ̀. Torí pé oríṣiríṣi ló ṣẹlẹ̀ nínú ẹ̀. Wọ́n láwọn èèyàn yẹn gbàgbọ́ láàyè, kò sí casualty, àwọn ológun wa ò kú. Àwọn ẹni yẹn wọn ọ̀dẹ́ pa wọ́n rí wọn gbàgbọ́ láàyè, wọn ọ̀sán ìjọba ọ̀sán kọ́bọ̀ fẹ́nibọ́dì. Tán bá báyìí lọ ṣẹ́mọ̀ pé banditry yẹn máa wà, ó máa jẹ́ nǹkan tí ò ní interest mọ́ sí wọn ni, because owó tán torí ẹ̀ ṣe wọn ní rí gbà mọ́. Àwọn opposition kan dẹ̀ lò wọ́n, tán bá ti rí pé kò wúlò mọ́, they will strategize again. Wọ́n á gbà pé wípé káwọn máa jí ọmọ Nàìjíríà gbé nígbà tíjọba bá ti kàńtà wọn. Òun fásitì ìpè federal government, ohun tẹ́ fẹ́ máa ṣe, tẹ́ máa fi improve lórí system tẹ́ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, encourage àwọn ológun wa. System yìí bóyá máa create section kan
tó máa lọ fún special training lórí gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí tẹ́ máa wá formalize ẹ̀ tó jẹ́rú ìgbésẹ̀ yìí ló máa lọ bẹ́ẹ̀. Ẹni bá ti jí wa lọ́mọ gbé ẹ lọ jí fámìlì tiẹ̀ náà gbé kọ́kọ́kọ́ barricade wọn mọ́bi tó bá já ọmọ yẹn gbé lọ́nà tàbí èèyàn wa náà jí gbé ẹ̀kọ́ barricade wọn ẹ wá lọ jẹ́ èèyàn tiẹ̀ náà gbé. If you release our people, we release you. You will not die. Your people will release them. But your refusal to release our people will kill your family. Irú yẹn wọ́n abandon àwọn tó ń gbé wọ́n fẹ́ máa sàlẹ̀ wá lọ kí wọ́n mọ́lẹ̀. Ìyẹn gan lẹ́rí táwọn ló fà táwọn àmì wá fi mobilize ara wọn wọnú igbó. Wọ́n mọ̀ pé àwọn ti ṣe damage fún wọn already. Kọ́lẹ̀ bá sá lọ káwọn kí wọ́n mọ́lẹ̀ ló dẹ́kun. Àwọn ẹbí wọn yẹn gan pàápàá kan má release wọn. Àwọn tó sá lọ́nu wọn kan ní kan lọ wá àwọn akábárì tó sá rárá. Kán ṣojú àwọn ẹbí wọn kan ní káwọn ẹbí wọn dúró báyìí. Kán ṣojú wọn dá síìdì sáwọn tó kú lára kan jẹrà tán. Tó bá ti investigate àwọn mẹ́jọ tó kó yẹn èyí tó bá jẹ́ lóòótọ́ tó jẹ́ terrorist nínú wọn kán ṣojú àwọn ẹbí ẹ̀ pa báyìí. Kán dá síìdì lára sí lára kó jẹrà kan ní káwọn ẹbí yẹn máa lọ. Káwọn náà live with that trauma tí wọ́n fi àwọn ẹni ẹlẹ́ni tọ́jú àwọn wọn gbé sí. Torí kúkú táwọn ọkọ wọn kú yẹn táwọn bàbá wọn kú yẹn tí ẹ̀gbọ́n wọn kú tábúrò wọn kú yẹn ẹni tí wọ́n sin yẹn àwọn náà ẹni tó jóná yẹn àwọn náà mọ bó ṣe jẹ́ sáwọn tó bá rí bí relative àwọn ṣe kú ní tó ń jẹ́ terrorism ò ní wù wọ́n láéláé kò dẹ̀ ní kú ọmọ brain wọn táyé máa fi parẹ́ ọjọ́ tí mọ́mì wa máa kú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn tó fi wúgbà tó fẹ́ kú wọ́n ṣe é ṣe wọ́n lè ṣe tó fi kú lójú mi báyìí ló ṣe dí ọ̀la mo sì máa rántí ìjọ yẹn mo sì máa rántí nǹkan tó ṣẹlẹ̀ tí n bá rántí báyìí kò sí nǹkan dáadáa tí mo lè máa ṣe lọ́wọ́ tí n bá rántí báyìí máa dọ̀dẹ̀ ni. Yes, the family should live in that trauma too. Kọ́kọ́ àwọn family wọn tó kó yẹ kọ́ má ti release wọn okú gbogbo àwọn tó pa nǹkan kó wá lójú àwọn family wọn báyìí ìwọ ọkọ ti ẹ̀dà lọ́wọ́ sí sóhun rè ó yá ìwọ ọkọ ti dúró ìwọ ọkọ ti ẹ̀dà ẹ̀gbọ́n ẹ̀dà ya dúró káwọn family wọn yẹn tó kọ́ wá dá síìdì sí wọn lára lójú wọn báyìí kọ́ jẹrà lójú wọn báyìí wọ́n ti fi trauma sí brain tiwọn náà ní káwọn náà máa lọ káwọn náà lọ máa rántí ìgbàgbọ́ yẹn láíláí the same thing náà làwọn tí wọn náà mẹ́jọ yẹn tó bá jẹ́ gbogbo wọn ní terrorist kọ́ ṣojú àwọn ẹbí wọn pa wọ́n kọ́ dẹ̀ ṣojú wọn dá síìdì sí wọn lára kọ́ ní káwọn yẹn náà máa lọ. Mr. President wèrè fún wèrè ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni wèrè la fi ń wo wèrè irọ́ kò dúró kan lọ ẹbí kò jẹ̀bi kan lọ. Àwọn fámìlì tẹ́lẹ̀ tó ń dunú yẹn ẹ jẹ́ káwọn tí wọ́n jí gbé yẹn kí wọ́n wá sọ mí sọ àwọn ọmọ kéékèèké tán ti gbọ̀n tó ọmọ kí ló ṣẹlẹ̀ dìísẹ́ ọmọ yẹn ẹ náà ọmọ yẹn rẹ́rìn sọ ọmọ tó ṣẹlẹ̀ ni kọ́ rẹ́rìn kí ló kọ ọmọdé ẹ̀yìn rí ká àgbàlagbà rẹ́rìn àwọn tọrọ yìí ẹni kan rẹ́rìn àwọn kéékèèké ló rẹ́rìn bàbá mi ṣó fídíò yẹn àwọn kéékèèké yẹn ló rẹ́rìn kí làwọn mọ̀ kí làwọn ọmọdé mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sáwọn nínú igbó yẹn kí làwọn ọmọdé mọ̀ wọ́n sáré pé àwọn ọ̀rá wọn á mì wọ́n sáré pé àwọn wá bí kan fúngbà kan táwọn bá dẹ̀ ṣe wọ́n á lu àwọn torí tíṣà yẹn sọ pé wọ́n lọ ségesège sọ́wọ́n ọmọ kéékèèké yẹn lára kódà ó nìkan wà líá ó náà tó bá pariwo nu wọn pé nínà púpọ̀ náà wọn gidi wọ́n ní wọ́n máa dé aṣọ mọ́ wọn lẹ́nu báyìí gbogbo akókò ti ra wa gbọ́ ó náà máa nà wọn torí àwọn yẹn máa kó bá wọn ibi tán wà wọn ò dẹ̀ fariwo ibi tán wà wọn fẹ́ kán lè rí wọn torí wọn máa nà ọmọ yẹn àwọn àgbàlagbà tí wọ́n ní wọ́n fi ṣéèdì àtàkọ́fù dè mọ́lẹ̀ ẹni káwọn yẹn rẹ́rìn ẹni kan celebrate nígbà tó kó wọn sínú mọ́tò ẹni kan rẹ́rìn àwọn tó mọ̀ pé nǹkan ṣe àwọn tí wọ́n mọ ibi táwọn wà ẹni káwọn yẹn celebrate kódà àgbà tí wọ́n ra mineral ra bisikíìtì ẹni káwọn àgbàlagbà yẹn bá wọn jẹ àwọn ọmọ tó tí ì mọ kí ló ṣẹlẹ̀ sáwọn gbogbo làwọn wà inú ọmọ yẹn ni wọn mọ ìwé ló kọ wọn rí bisikíìtì wọn jẹ tí wọn rí mineral wọn jẹ àwọn tálẹ̀ Yorùbá wá sọ yẹn di kí wọ́n wá sọ wọ́n ń pariwo lórí ìyẹn ni wọ́n wá fi ṣe kíní ìyẹn lẹ wá sọ di bàbá ọ̀gá àwọn sójà yẹn ẹ̀tọ́jọ́ lórí wọn ọlọ́ṣẹ́ ọmọ Yíbò ni
gbogbo àdàmọ̀ pé most of àwọn Igbo wọn support Tinubu káwá sọ pé Igbo ó ń gbèjà president of the day olórí àwọn tó lọ ja tó lọ release àwọn ọmọ yẹn sìn ọmọ Igbo ni ẹ jẹ́ ká jọ gbọ́ kan tí ọ̀gá àwọn yẹn tọ́gá àwọn sójà yẹn tó lọ sójú ogun ẹ̀gbọ́n nǹkan tọ́gá àwọn sọ. For us, and of course, the whole people of Oyo State. It was sometime around 1000 hours. We were conducting an event in the barracks. Something like that had happened. So we had to move in from all the troops that are close by to that area. And I and my team, we had to move from the barracks, and we drive with all the speed we could to get to those locations. And unfortunately, they have gone deep into the forest. But we had to organize a search team immediately. We went in with some of the hunters, local vigilantes at the Omoteku. But nothing positive happened that day. The following day we continued, and because of the nature of the forest, how thick it is, we had drone teams, we have Nigerian Air Force following up. But in some of those areas, you can't even, if you are under that place, you can't see rays of sunlight from those places. And the Air Force flew, they couldn't see anything. The drone team also flew. We didn't get anything from those things, and that was how we insisted on ground operation. It has to be ground. We have to go deep into the forest. And it's during one of these operations that we lost the officer and the soldier that particular day, and there's some other ones who wounded. One of them is actually serious because he has a broken hand due to gunshot wound. The operation continued, and we had to involve a lot of agencies, and had to take over the whole operation completely from the garrison commander, because we had to now bring in troops and forces from different places providing intelligence. And I had to coordinate all these teams together. Let me just mention that we have teams from the special unit of the Office of the National Security Advisor. We have this National Counter-Terrorism Unit, the tactical team were there with us. We have Defense Headquarters Special Forces team. That particular team comprises of the Army, Navy, Air Force, Police, DSS, Civil Defense, National Intelligence Agency, and some other security agencies. They made up that Special Forces team. They came in large number with their main equipment and everything. Then we have the Nigerian police. Apart from those ones in those special forces, we have them. We take from Oyo State, DSS from Oyo. We have Nigerian Air Force in Oyo. And specifically from the Air Force, we had a special team from Kainji. That is where they have that tactical operations group with all their fighter aircraft. National intelligence agencies were part of it. We have troops from the Operation Savannah Shield in Kwara. We had to bring them in to do a kind of blocking force from that northern side of the state. And of course, other security agencies, we have the local vigilante, like His Excellency said, we lost a few of those hunters too, Omoteku, and the rest of the others. And by the grace of God, on the 10th of July, we successfully rescued the 44 of them. Like she has mentioned, we lost 2 of the teachers while in captivity. And of course, the reason for it, she mentioned, but I've always said that we will never yield to terrorist requests. We will not, and we will never do that. So the operation is a complex one. It lasted for more than a month, and it focused mainly on identifying the terrorist kingpins that masterminded the crime. We focused on also dismantling their network and cutting off their logistics and informants within Oyo National Park and other parts of the country. It interests people that we have to go start looking for other members of the team and even members of their family outside of Oyo.
Adamawa, Kano, different parts of the country to get part of them. It was also what put further pressure on them. And we blocked. At the last phase of the operation that we had was blocking their major logistic hub. And I'm sure I mentioned it, the town called Ashamu. We blocked the place and it finally put pressure on them. And it was now they willing to release unconditionally. But we are not giving up on them. We say, no, it's not about releasing. We must see to the end of the terrorists operating in that particular region. And of course, indeed, the whole part of the country. And to the glory of God, we have them here. And of course, like His Excellency said, we suffered casualties from the military. And unfortunately, the day we buried the officer, that morning we buried the officer, it was that evening we finally rescued him. The officer was buried in Adam. So we salute their ultimate, the sacrifice they paid, and their bravery will indeed never be forgotten. Today, we thank God we are here to hand over the principal, teachers, and the pupils from the schools in Uriri. We thank God for His mercy, and I want to once again, on behalf of all the participating agencies, most sincerely and respectfully thank and appreciate. Gbogbo àwọn onísọkúsọ, gbogbo àwọn ọlọ́tẹ̀, gbogbo àwọn tí wọ́n ò fẹ́ fún àwọn ológun wa ní kírẹ́dìtì wọn, gbogbo àwọn tí wọ́n ò fẹ́ yin àwọn tí wọ́n ṣètò bá ọmọ ìṣe jáde, gbogbo tó ṣẹlẹ̀ láti gbọ́ yìí lẹ́nu àwọn ọlọ́rọ̀ gangan. Àkọ́kọ́ náà ti establish pé òótọ́ ni wọ́n dá àwọn ọmọ yẹn gbé, Tinubu kọ́ ló kó wọn pamọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé òótọ́ ni pé wọn ò jọjà, wọ́n náà wọ́n, ṣùgbọ́n o ká kíjọba, ká kí àwọn ológun wa tí wọ́n ṣe gbogbo ọ̀nà, tí wọ́n ṣe gbogbo strategies tí wọ́n put in place tó fi di pé ìbọ̀wọ́ bọ̀sẹ̀ báyìí ni wọ́n fi rí àwọn ọmọ yẹn gbà, tí wọ́n rí kankan tó ń panu wọn lẹ́yìn àwọn méjì tán ti pa tẹ́lẹ̀ àtẹnìkan tó ń pa kan tó gbé wọn lọ. Nínú àwọn ológun wa, ìgbà kan kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wá wọn gbàrà làwọn ológun tó kù yẹn ti kú àtàwọn fìjìláńtè tó jẹ́ pé wọ́n lọ rí bọ́ǹbù mọ́lẹ̀ táwọn yóò mọ̀ tí wọ́n rá sí bọ́ǹbù. Ológun tẹ́rí tán sí láìpẹ́ yìí yẹn lieutenant ni, full lieutenant 2-star, ọmọ 27 àbí 26 years ni ọmọdé ni. So òun àtẹnìkan dàkan ní private yẹn ò ní ẹni okùn kankan náà ti jọ lọ rá sí bọ́ọ̀bù àtàwọn fìjìláńtè kan gbà yẹn. Lẹ́yìn yẹn kò sí casualty kankan mọ́. Ká kíjọba wa o, ká yìn ìjọba wa, ká dẹ̀ yìn gbogbo àwọn ológun wa pé wọ́n kárí, wọn kú iṣẹ́, wọ́n kù fọmọnìyàn ṣe. Olóṣèlú tí ó bá wá lè yìn wọ́n, ẹ̀yin nu Ọlọ́run láyọ̀ o. Agede ìmọ̀ TV, ibi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Agede.